ìṣàmọ́dún. A ṣe ìṣàmọ́dún o, ọlọ́jọ́ ìbí o, wá pẹ́ nílé ayé o. A ṣe ìṣàmọ́dún o. Ẹ bá mi kí ọkọ mi, ẹ bá mi kí alábàárò mi, ẹ bá mi kí adé orí mi. Ìfẹ́ ayé mi wá pẹ́ láyé, adé orí mi kò ní ṣíbọ̀. Dókítà Otunba Folagboye ti ìlú Ilaporu Ìjẹ̀bú ẹ̀kú ọdún o. Àyà ló rán mi wá. Dókítà Adébọ́lá ọlọ́jọ́ ìbí o. Dókítà Adébọ́lá ọlọ́jọ́ ìbí o. Ẹ kú ọdún, ẹ máa ṣe púpọ̀ ọdún láyé. Ẹ kú ọdún o, ẹ kú ọdún. Ọlọ́jọ́ ìbí Dókítà Otunba Folagboye, ẹ máa pẹ́ láyé. Ẹ kú ọdún o, ẹ kú ọdún. Ọlọ́jọ́ ìbí Dókítà Otunba Folagboye, ẹ máa ṣàmọ́dún. Long life and prosperity, ẹ máa pẹ́ láyé. Long life and prosperity, ẹ máa ṣàmọ́dún. Dókítà Otunba Folagboye ti ìlú Ilaporu ẹ kú ọdún o. Ẹ máa pẹ́ láyé. Ọlọ́jọ́ ìbí o, àyà rẹ̀ ló rán mi wá, ó ní wá mọ̀ kí ọ o. Gbogbo ọdún. Adébọ́lá wà pẹ́. Adébọ́lá wà pẹ́ o. Wà pẹ́ fún wa. Wà pẹ́ fún wa, wà pẹ́ fọmọ rẹ̀. Adébọ́lá wà pẹ́. Dókítà Otunba Folagboye, Adébọ́lá ẹ kú ọdún o. Ẹ kú ọdún kú èdùn tòní, kórìjẹ pẹ́lẹ́ ayé, kórìjẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún lé ayé. Ọdọọdún làárọ̀ rògbò, bọ́dọọdún làárọ̀ Hausa. Ọdún wálé èdè ká máa ṣe ọmọ òbí lórí àtẹ. Happy birthday to you o. Ọmọláyọ̀ ọkọ ayẹyẹ Otunba Folagboye ló rán mi wá bí. Ó ní wá mọ káàdì orí tòun tí ń sọjọ́ òbí lòní, ó ní kí n wá mọ pọ́n lé, kí n wá mọ kí ọkọ àṣeyẹ kú ọjọ́ òbí tòní. Kẹ́mi rẹ̀ ó ṣe púpọ̀ ọdún lé ayé o. Adébọ́lá kọ̀yà wá mọ̀ gbọ̀dún dùn ẹnu mi, mo dé sí Ọlọ́run ká àti lọ. Ó kú ti mọ̀ pé mi ni Obakemi Akéwì ní kórì rẹ̀ síre. Adébọ́lá o, kọ̀yà o, wọn ò màmá pè ọ́ síkú rárá o, bẹ́ẹ̀ ni wọn ò màmá pè ọ́ sáré rárá o. Mo pè ọ́ sọ́ o, mo pè ọ́ sọ́mọ, mo pè ọ́ tó ń ta ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kórìjọ pẹ̀lẹ́ ayé. Wá sọ̀pọ̀lọpọ̀ ọdún lé ayé o. Ọlọ́jọ́ ìbí tòní o. Ọlọ́jọ́ ìbí tòní o, wá pẹ́ láyé. Ọlọ́jọ́ ìbí tòní o, wá ṣàmọ́dún. Dókítà Otunba Folagboye ti ìlú Ilaporu Ìjẹ̀bú ẹ kú ọdún o. Ẹ kú ọdún kú yèédú kórìjẹ pẹ́lẹ́ ayé o. Adébọ́lá kọ̀yà o. Wo tó pè ọ́ lóko ṣùgbọ́n kan là ń pè ládéládé. Wà gbéra nílẹ̀ kò dìde, ọjọ́ orí rẹ ló wọlé dé wẹ́rẹ́. Gbéra nílẹ̀ kò dìde kúrí lólógójì. Òjòjò níṣó kó má lè nàjà kókókó lárọ̀ ọ̀tálé. Ọjọ́ bí rẹ ló wọlé dé wẹ́rẹ́ o. Bọ́dún ẹni bá dé ọlọ́dún dùnú. Bọ́dún ẹni bá dé ọlọ́dún mọ́mọ́dún rẹ̀ lọ́dún bí oyin ṣe mọ̀ tẹ̀ nínú afárá. Ejò la mọ̀ tẹ̀ lápá. Gẹ́gẹ́ bí èkúkú ṣe mọ̀ tẹ̀ lára rẹ̀. Òní ní sọ́jọ́ bí rẹ̀ ọ̀pọ̀ ọdún. Wá ṣe púpọ̀ ọdún lé ayé o. Ó sọdún ọdún yóò wá ṣe 100. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé o. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé. Ọlọ́jọ́ ìbí tòní o. Adé orí Ọmọláyọ̀ ní sọ́jọ́ bí lóní o. Adébọ́lá kọ̀yà
ọkọ mi lé ọlọ́kọ mi èsọkọ olóṣì o ọkọ lọ́kọ mi ọkọ lọ́kọ mi ọkọ mi mẹ́sọkọ olóṣì o ọkọ lọ́kọ mi ọlọ́kọ lọ́kọ mi wá mọ̀ bá ń pọ́nlé ọlọ́kọ lọ́kọ mi wá mọ̀ bá mi kí wá mọ̀ bá mi gẹ̀ wá mọ̀ bá mi kí pópó ọdún ó ní ó tẹ́wọ́ kó mọ̀ sàmì àṣẹ ire ní gúúsù o ire ní àríwá ìwọ̀ oòrùn ìlà oòrùn a máa jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run ọba Adébọ́lá ewé ayò o ewé ètùn méje ìtún ló ní kan tún ẹ̀ ṣe ìfà ló ní kan fà ẹ́ mọ́ra o Adébọ́lá o oníṣìṣe lágbára Ọlọ́run ọba lágbára Ọlọ́run ọba wá ṣekú pọ̀ wọ̀dún lé ayé ó yá jámọ̀ relé àwọn bàbá tó bí ọlọ́mọ aya rẹ̀ ní ìmọ̀jọ́ kórì rẹ̀ ó mọ̀ òwú Obakemi Akéwì mo dé sí Ọlọ́run ká àti lọ járe lé ọmọ Ilaporu ògbódò mùsàwá mọ̀ gbọ́dún ẹnu mi lẹ́ o ọmọ ẹkùn ẹran mímí o ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ ìtọ́ sànú ẹ̀ ní àsànú ẹ̀ o èyí tó sànú ẹ̀ ní àfisẹ́ bọ́ọ̀dàn òkèrè burúkú orí nǹkan mú jẹ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ obì tó bá fẹ́ tẹ náwọ̀ sápò ẹni èyí tó fẹ́ tẹ náwọ̀ dànù sínú gbọmẹrẹkọ burúkú àti rí nǹkan mú jẹ Ìjẹ̀bú nílé o Ìjẹ̀bú ńlẹ́ ọmọ èrè ní ìwà ńlẹ́ o ọmọ aráàlú òdòyè ńlẹ́ o ọmọ Àwùjalẹ̀ Ìjẹ̀bú ńlẹ́ ọmọ èrè ní ìwà ọmọ bá ń tọ́ ọmọ abúlé sówó ńlẹ́ ọmọ Ajágbálúra ńlẹ́ o ọmọ Ìjẹ̀bú ńlẹ́ ọmọ èrè ní ìwà o Ìjẹ̀bú ńlẹ́ o ọmọ èrè ní ìwà o ẹ̀yin lọmọ onílé kan gògòrò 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 èyí tájò tí wò sí fìlà rẹ̀ ṣí bọ́ bówù Jẹ̀bú àwùní rẹ̀ ní wíní wíní bówù Jẹ̀bú àwùní rẹ̀ ní wíní wíní bówù Jẹ̀bú abẹ́rí rẹ̀ tó kù sọ́dún alágẹ̀mọ́ ọmọ adúrú má dé o ọmọ adúrú má dé ọmọ adúrú mọ́sù pẹ̀lú ìyẹ́jẹ́ ọmọ aládìyẹ ògògò màgẹ̀ yìí ti fẹ̀yẹ̀ yẹ́gbẹ́ o kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀ ńlẹ́ o ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà ọmọ òun ní ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀ ọmọ òun ní òkúkú lè pa ni Ìjẹ̀bú ló kọ́ náwó dọ́là kéyìnbó tó kówó dé èyìnbó kówó dé lówó náà wá pọ̀ sí i náà fi mọ́ ní dúdú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó kẹlẹ̀bẹ̀ Jẹ̀bú owó ìtọ́ Jẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá ni wọ́n lówó lọ́wọ́ òun lé ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà ọmọ bàtà ọmọ abúlé sówó ọmọ mo yẹ́yẹ́ má bá roko mo roko tẹ́yẹ́ má ti fò lọ ọmọ mo ní sunlé bí o máa lọ́bẹ̀ ọbẹ̀ tó wálé o mọ̀lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà iṣu mẹ́fà ní iṣu Jẹ̀bú méjì jíjẹ méjì ta ìjẹ olóríṣà kan tí wọ́n fi méjì bọ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ onígbò màmá dé o ọmọ onígbò màmá wọ màmá wọ ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹ̀bọ̀rọ̀ dá mi lójú ẹ̀bọ̀rọ̀ bọ̀ lásán ńlẹ́ ọmọ Ìjẹ̀bú ọmọ èrè níwà o ọmọ onílé kan gògòrò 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 èyí tájọ́ ojú wò sí fìlà rẹ̀ ṣí bọ́ ńlẹ́ o Ìjẹ̀bú ọmọ èrè níwà mo ṣẹ̀wẹ̀ so nílé Jẹ̀bú o. Adébọ́lá lágbára Ọlọ́run ọbẹ̀ ní fọdún ìsàsẹ́ mọ́ ẹ̀kú ọdún ẹ̀kú àṣeyẹ tòní ẹ̀kú ayẹyẹ ọjọ́ bí yín dówó lédè wẹ́rẹ́ ẹ máa ṣe púpọ̀ wọ́dún lé ayé lágbára Ọlọ́run ọba ǹjẹ́ tó bá níta nìkan rẹ̀ wí sí yín létí látẹ̀ẹ̀kan Obakemi Akéwì lè èmi ń jẹ́ ẹ wá má ṣe gbàgbé pé o ayẹyẹ ọmọláyọ̀ ló mọ rírì yín lónìí wá mọ́ kí ní gbẹ̀dẹ̀gbẹ̀jọ ní mẹ́sàn-án mẹ́wàá èyí Ọ̀túnba Folagboye ló rán mi ìwàbí lónìí wá mọ kádé orí tòun lónìí wá mọ pọ́n ilé Adébọ́lá ti sọ́jọ́ bí lónìí òkú ọdún Obakemi Akéwì
lè èmi ń jẹ́ Obakemi Akéwì mo ti sẹ́ wọ́n rán mi ó tún dìjọ́ mi ó tún dìjọ́ mi ó tún dìjọ́ mi ó tún dìjọ́ mi ọjọ́ rẹ̀.